Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣe àmì àdúrà pé Jábésì yes or no. Ìwé Kíróníkà kínní chapter 4 verse 9 to 10. Mo kéde ẹ̀ lórúkọ Jésù àdúrà ẹ̀ máa gbà. Lóṣù yìí ó máa kó àdúrà. Finally, he that sent me, Ọlọ́run Masokumo, á fi àdúrà pọ́n ẹ léláyé lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé wòlíì Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Àìsáyà chapter 59 verse 21. Ní ti èmi, èyí ni májẹ̀mú mi pẹ̀lú wọn, ni Olúwa wí, ẹ̀mí mi tí ó wà lára rẹ àti ọ̀rọ̀ mi tí mo fi sí ẹnu rẹ kì yóò kúrò lé ẹnu rẹ tàbí kúrò lẹ́nu irú ọmọ rẹ tàbí kúrò lẹ́nu irú ọmọ rẹ, ni Olúwa wí, láti ìsinsìnyí lọ àti láéláé. Májẹ̀mú ni májẹ̀mú Ọlọ́run dẹ̀ ni pẹ̀lú mi, pẹ̀lú yín, pẹ̀lú wa, pẹ̀lú wọn. Ẹ̀mí tó wà nínú wa tó jẹ́ pé òun ló fún wa ohun ọ̀rọ̀ ó lóhun ò ní gbà, òun ò ṣetán àti gbà, kò sí kú lójú wa ló ń sọ nípa ẹ̀. Yes, inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokumo, ọ̀wàrà òjò tí bo nílé ìmọ̀lẹ́rù, ló ti fi Masokumo Word and Prayer Message ilé ìrànmí sẹ́yìn tó ní àǹfààní láti wọ kíláàsì wa. Ẹ̀yin tí ẹ ò fìgbà kọ̀ọ̀kan sá kúrò yẹsẹ̀ tàbí kúrò fàsẹ́yìn ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ from the mouth of God, láti ẹnu Ọlọ́run. Series 14 ní eléyìí. Case study wa níbí òun ni Joseph brothers, àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù. A máa kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ìbẹ̀rẹ̀ Genesis chapter 50 verse 18 to 20, orí 50 ẹsẹ̀ ìkejìdínlógún sí ẹsẹ̀ 20 rẹ̀. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì pé wò ìránṣẹ́ rẹ̀ níyàwó ṣe. Joseph sì wọ́n pé ẹ má bẹ̀rù, èmi á wà ní ipò Ọlọ́run, ṣùgbọ́n bí ó ṣe ti yín ni, ibi ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run sì mọ̀ sí rere láti mú iṣẹ́ bí ó ti rí lónìí, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ọlọ́run. Case study wa níbí yìí jẹ́ àmọ̀ pé àwọn ẹ̀gbọ́n Joseph àti Joseph rèé, àwọn dọ̀bálẹ̀, wọ́n tẹríba, wọ́n wólẹ̀, àbúrò wọn tó wà lórí ìtẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ìwé Aláwòye sọ pé irinwó ọgbọ́n ẹgbẹ̀rún ète lẹ́yìn ni wọ́n ń tọ kádàrá, ni wọ́n ń tọ ètò Ọlọ́run fún ayé àwọn èèyàn tiẹ̀. Bẹ́ẹ̀ni, English teacher meaning your outcome in life depends on who is backing you. Àṣeyọrí, ohun tí yàn fẹ́ jẹ́ ní rere, ibi tí yàn fẹ́ dé láyé, ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá ń ṣe àtìlẹ́yìn fún yàn. Joseph rèé case study wa níbí, ẹni Ọlọ́run, èèyàn Ọlọ́run, kò fọlọ́run lẹ̀, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ní àlá ò ní ṣẹ níjọ́sí, àlá padà wá ṣẹ. Wọ́n tẹríba báyò, wọ́n wólẹ̀, wọ́n tẹríba, wọ́n wólẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n tún sọ pé ìránṣẹ́ wọ́n gbà. Kí ló dé tí ètò Ọlọ́run ṣẹ mọ́ Joseph lábí? Number 1, tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ dọ̀bálẹ̀ fún. Number 1, tẹ́lẹ̀dà ṣẹ mọ́ Joseph lára ni o. Ìkejì, ètò Ọlọ́run ayífáyé Joseph ó ṣẹ láyé Joseph. Ìkẹta, aláyẹrẹ tí Joseph là láògbó tó lá tán níbo ló ṣe fẹ́ ṣe kò ní ṣe, aláàárẹ̀ ẹ̀ padà ṣẹ ni o. Ìkẹrin, Joseph ó dé destination tiẹ̀, ó débi tí àpótí ògo ẹ̀ ìjókòó ọlá ẹ̀ ó débi tó wà. Ó jókòó lé ẹ wá ní káwọn ẹ̀gbọ́n ẹ̀ máa tẹríba, ó kọjá kí wọ́n tẹríba o, wọ́n wólẹ̀, wọ́n tún sọ̀rọ̀ jáde. Yes, Isaiah 60 verse 14 òun ni látẹnu Ọlọ́run ní series 14 yìí. Ohun tó wí náà ni pé ìkíní, àwọn ọmọkùnrin àwọn anínà rẹ, ó ní wọn ó wà ní ìtẹríba sí ọ̀dọ̀ rẹ. Kí ló túmọ̀ sí? Nígbà tí Báíbù Ọlọ́run bá ń sọ nípa ọkùnrin, ẹ má gbàgbé obìnrin wà nínú ọkùnrin, nínú ọkùnrin àti obìnrin ni àwọn ọmọ wà. Ó ń sọ nípa àtàwọn ọmọkùnrin o, àtàwọn ọmọbìnrin o, àtàmọdé o, àti àgbà. Ẹnikẹ́ni tó lè kó jẹ́ ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ̀dá yòówù tó bá jẹ́ pé ó dúró nípò ká máa ní ayé ẹ̀ra, ká máa nira, ká máa dà láàmú, fogun jà ẹ́, forú ẹ̀ yọ ẹ́ lẹ́nu. Ọ̀rọ̀ náà látẹnu ẹ̀ ti dé báyìí pé àsìkò tó àwọn wọ̀nyí wọ́n á wá sí ìtẹríba sí ọ̀dọ̀ rẹ. Kí ló túmọ̀ sí? Wọ́n máa padà tẹríba fún ẹ, wọ́n á gbà fún ẹ, ó máa padà fi oúnjẹ bọ́ wọn bí Joseph ṣe bọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ìkẹrin, wọ́n máa jáwọ́ láti máa fi ogun, láti máa nira, láti máa yọ lẹ́nu, wọ́n á jáwọ́, wọ́n á gbéjẹ́, wọ́n sì bẹ́ẹ̀ mọ́ níyàn. Èyí tó wá parí ìkarùn ni pé wọ́n máa padà wá di ọ̀rẹ́ kábíyèsí Ọlọ́run. Isaiah 60 verse 14 látẹnu Ọlọ́run. Ìkejì bẹ́ẹ̀, ó ní àwọn tí ń gàn ẹ́ yóò wá ìtẹríba lábẹ́ ẹsẹ̀ rẹ, wọ́n wá ní ìtẹríba lábẹ́ ẹsẹ̀ rẹ. Àwọn tó ń gàn mí, tó ń gàn ẹ́, yéè, kí ni wọ́n pè ní ẹ̀gàn? Oríṣi ẹ̀gàn méjì ló wà. Ìkíní ni ẹ̀gàn téèyàn ní agbára lórí ẹ̀, ohun tó mọ̀ pé kíní yóò da, wọ́n yóò da, ó dẹ̀ lè ṣiṣẹ́ lé lórí kó mú kó, ṣùgbọ́n mójú kó bẹ́ẹ̀, òfin ilẹ̀ pé doesn't matter, nonchalant attitude. Ó wá ń jẹ́ ká máa bú ẹ, máa sọ̀rọ̀ sí ẹ, àbí máa fi ẹ ìwọ ló fà á. Ẹ̀gàn téèyàn ní agbára lórí ènìyàn, ìjì àpẹẹrẹ bóyá ìwà kan tí yóò da tó wà lọ́wọ́ ẹ. Ìkejì, ó ní ẹ̀gàn tí ènìyàn ò lágbára lórí ẹ̀.
fún àpẹẹrẹ pásọ yẹn dẹ̀ gbóná kò tí ì bímọ náà ni wọn àti ìyàwó ẹ o wọn dẹ̀ pray fáwọn míì àwọn míì dẹ̀ bímọ o òun kọ́ ló ń sọmọ fáwọn tó ń pray fún òun kọ́ ló máa sọmọ fúnra ẹ̀ ẹ̀gàn téèyàn ò lágbára lórí wọn èyíkéyìí nínú ẹ̀gàn méjèèjì yìí ohun tí Ọlọ́run sọ ní Isaiah 60:14 ni pé àwọn tí ń gàn ẹ́ yóò tẹríba lábẹ́ ẹsẹ̀ yẹn ni pé they will be silent forever wọ́n panu mọ́ wọn ò ní rí nǹkan kan fi gàn ẹ́ mọ́ ìkejì they will be put to shame over your life for life wọn a máa dójú tì wọ́n lórí ayé ẹ títí láyé ni o wọn ò ní lè sọ ọkàn mọ́ tó pé ẹ̀gàn yẹn máa kú o ògo máa take charge ògo máa take place ògo á gba ipò mọ́ ẹ̀gàn lọ́wọ́ yé ọkùnrin kan tó jẹ́ alágbára mọ́ tí ìṣẹ̀lẹ̀ báyìí nínú ìlú kan alágbára ní gbogbo ìlú bọ̀ fún ọ ìyàwó ẹ̀ kú àmọ́ tó ti òun náà débẹ̀ sẹ́ pé ó tún bá òkú ìyàwó ẹ̀ dàpọ̀ bó ṣe ń ṣe léyìí ní ìrètí pẹ́nikẹ́ni ò rí òun ẹnìkan dẹ̀ rí yọ pàmísílé má pàmíta o wọ́n wá ń ṣe àjọ̀dún ọdún ìlú wọ́n ń lùlù wọ́n ń kí alágbára ẹni tó máa ṣírí alágbára tó fẹ́ yẹ̀yẹ́ tó mọ ẹ̀gàn tó lè fi gan kára àwálẹ̀ ó ní ẹ̀yìn onílù ó tó gẹ́ àwọn onílù store ó tó yá wọn tó ń lò ó ní tó gẹ́lẹ̀ kejì ó tó gẹ́ àwọn èèyàn pé kí ni alágbára ṣe fún èèyàn lẹ́pẹ́rẹ́ yìí nígbà tó yá ẹlẹ́kẹta alágbára ni ẹ̀yin ìlú o wọ́n ní o nígbà tó ogun báyìí dé mo lọ jagun mo dẹ̀ borí fún ìlú wa yìí wọ́n ní bẹ́ẹ̀ ni ogun báyìí ó sọ orin tó ti ṣe ó ní mo wá ṣe tẹ́nìkan ò ṣe tó yẹ fún ikú tó jẹ́ pé tẹ́ bá gbọ́ báyìí kó òkúta ni sọ mí pa ó ní òun tó bá òkú ìyàwó òun lò pọ̀ wọ́n ní ohun tí ẹni tó fẹ́ yẹ̀yẹ́ fẹ́ sọ nìyẹn o yẹ̀yẹ́ ẹ̀gàn ẹlẹ́nu àwọn ènìyàn he that sent me ẹni tí àkọ́ tí kọ́ ni a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀ ó rán mi wá mo ti gbọ́ yé mo wá sí kíláàsì mo wá dìbíbà pé ẹ̀gàn yẹn àwọn tó ń pè náà àmọ́ pa iná fẹ́m for life wọn rí kan sọ ìwọ yẹn fúnra ẹ̀gàn àti ẹ̀yẹ yẹn máa kó bẹ́ẹ̀ nìyẹn ìkẹta ó ní wọn ó pè ọ ní ìlú Olúwa Síónì tí ẹni mọ́ Ísírẹ́lì Isaiah 60:14 látẹnu Ọlọ́run a máa change bad name to good orúkọ burúkú tí ìyá bàbá ọ̀sọ́ ẹ fẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó là kọjá tó bá pàdé ọ̀rìn àjò tó bára ẹ wàhálà ayé ogun ayé tó sọ èyí táwọn fi ń pè é yìí willingly fúnra wọn from their heart from the bottom of their heart wọ́n máa yí padà báyìí wọ́n wá sọ di orúkọ rẹ padà ṣe bẹ́ẹ̀ àwọn ọlọ́pọ̀ pẹ̀lú orúkọ burúkú tẹ́lẹ̀ wọ́n máa change ẹ̀ fúnra wọn wọ́n á fi orúkọ náà pè é wọ́n á pè é mọ́lọ̀ lára ntọ́nà sọ bí nìyẹn o Isaiah 60:14 yé omi pọ̀ láàmú lónìí ṣókí náà ni o kí n tó lọ gbàdúrà pẹ̀lú àkókò tí mo ń wò lókè yìí ìwé aláwòye mi ní agbóre ìṣọpẹ́ abáramúrejẹ ni o ó tún sọ mí ó ní yìnyín ní kẹ́ni lè ṣe mí English ṣàmídásí ó ní whoever fail to appreciate we depreciate mo dúpẹ́ lọ́wọ́ tó dákú tí kò nípa tó dáhùn táwọn òṣèré sókòsó àtìmá lòrò ojú ẹlẹ́gàn báyìí agbéniga òkè yá ọ̀gbanitọ́kójú ti arọ nípa èèyàn dákẹ́ má sọ̀rọ̀ mọ́ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ má rí sọ ló ń jẹ́ bẹ́ẹ̀ o afọ̀rọ̀sọmọ létè lójú abínú ẹni Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ títí ayé lọ́pẹ́ mi lọ́pẹ́ wa lọ́dọ̀ Ọlọ́run àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ara èèyàn lóore wà Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ran lọ́wọ́ ènìyàn ló máa rán sí ni bí ò bá tiẹ̀ bàbíkà tí ò bá ibèlè mu náà iṣẹ́ ìṣẹ̀fẹ́ ká tún dúpẹ́ ká dádúpọ̀ àwọn kan èrò pọ̀ gan o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo board members ilé ẹ̀kọ́ bíbélì wa 24th anniversary last week Saturday tí a ṣe chairman board of pastor Dr. Emmanuel Ọláyíwọlá lẹ́rìí mo mọ̀ lórí sà Reverend Dr. Joseph Olúyẹmíwọ̀yẹ wọ́n wà street mo mọ̀ lórí sà engineer aṣíwájú Dáre Ògúnyínká àti pastor Mrs. Níkẹ́ Ògúnyínká ambassador wọ́n wà lórí street ní board member bó lẹ̀ pé aṣíwájú Ògúnyínká ni chairman of the day àtàwọn board member tí wọ́n sí on street àwọn bíìsì gan mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ Ìsà fún àtìlẹ́yìn àti mà fún àtìlẹ́yìn ọjọ́ yan mi ò gbàgbé o àwọn alábàáṣiṣẹ́pọ̀ my better half obìnrin mi evangelist Dr. Margaret olúwarẹ̀mílẹ̀kùn ọ̀nàtọ́lá yéè àti registrar of the school pastor Babatunde Akínsọ́lá àti gbogbo àwọn lecturers sókò àti wọn sí tòsí tó gbé bísíbísí mi ò gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ àwọn àwọ̀dí mẹ́sàn-án péré ni wọ́n Sọ́fíọ́ ambassador Dàpọ̀ Dáúdù FNIS àánú mi ni ó ṣe márò ti wà ọwọ́ mi o Olúwa mo mọ̀ lóore ẹ ṣé sà ìyàwó ìkan àwọn olùkọ́ ambassador Olúbùnmi Rẹ̀mí Ọlátóyè Mrs. Rẹ̀mí Ọlátóyè mo mọ̀ lóore ṣe kò ní jẹ́ ìnìkan nínú àjò ayé yan àti gbogbo àwọn awardees tó kù time ti pèmí lẹ́jọ́ ni o ara ènìyàn o tí mi kì í fẹ́ máa dárúkọ èèyàn torí pé tó bá dárúkọ kankan tó dá ti àwọn kan á dàbẹ̀ ni pé àwọn èèyàn gbówó fún àwọn èèyàn rárá o ẹ̀pà méjì méjì yẹn díẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ torí àwọn kó tí mo wọ́n lókè yìí kí n lọ gbàdúrà táàyè bá wà ẹ ṣe àmì yẹyẹ Anna ó padà di ayẹyẹ yes or no gbogbo ẹni tó ráyè sàmì ọmọ kíláàsì yìí kí òrùn ọjọ́ òní tó wọ̀ ẹ̀gàn àti yẹyẹ ẹlẹ́nu àwọn ènìyàn ida sentiment Ọlọ́run máa sọ pé wọ́n á sọ di ayẹ lórúkọ Jésù àmín Joseph gba ìdọ̀bálẹ̀ àwọn arákùnrin yẹn yes or no capital yes ni o láàrin ẹgbẹ́ àti ọgbà láàrin ọmọ bàbá ọmọ ìyá ẹ ẹni tó ráyè sàmì ẹ̀mí títayọ
téèyàn fi ń mú one ló máa mú tiẹ̀ á léwájú àwọn tó kọ̀ máa jà sí 2 3 á máa jà sí tó kù. mo gbàdúrà lórúkọ Jésù ẹ̀mí yẹn kó gbàlẹ́ ẹ àmín. finally Dáfídì ló rẹ́yìn Saul ogun ilé ogun ọ̀tá ogun òde ogun ìkùdé èyí tí ọ̀dẹ gbogbo ogun tó lè máa kó ajá yín lórúkọ Jésù ẹ̀yin lè máa borí àmín. bí ọlọ́mọ àpò fún mẹ́sẹ̀jì yìí ẹ jẹ́ blesser fún èmi náà ẹ lọ sí Masokomo TV lórí YouTube ẹ subscribe. God bless you sir, God bless you ma. ẹ dẹ̀ jẹ́ blesser fẹ́ lómìíràn ẹ share ẹ jẹ́ káwọn arí gbọ́ láti send hi àbí ẹ lo ká máa send message sí wọn directly ẹ jẹ́ blesser fún wọn nìyẹn. ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà lè ṣe tiwa tìyín tiwọn láíláí inú ẹ̀ láwà ó ń pé wa ó sì máa pé wa sí iṣẹ́ Apostolic 6:4 BA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokomo látòrí òkè Masokomo Ògìdó tàbí Christ Matthias Bible College and Seminary ọmọ ọdún 24 Ògìdó bákan náà bóyá afẹ́jọ gbàdúrà ìgbà níwọ̀n àbí o fẹ́ kẹ́kọ̀ọ́ àti bẹ̀rẹ̀ admission báyìí ní ilé ẹ̀kọ́ bíbélì wa 0805 605 5062 ní nọ́mbà mi tàbí ìkejì 0803 274 6913. Jésù Ọlọ́run Masokomo kò dàmírí ààyè ló wà.